Ó ti wá lágbára báyìí, Prophet Ezekiel Odedoyin ti fire serious warning sí Rotimi Daniels. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ Rotimi Daniels, ẹ jẹ́ kí fọ́nrán yìí kó sáré dọ́dọ̀ ẹ share kó dọ́dọ̀ ẹ dáadáa nítorí alàgbà Ezekiel Odedoyin wọ́n ti fi ìkìlọ̀ tó gbóná ránṣẹ́ sí Rotimi Daniels. Kí ni wọ́n sọ? Kí làwọn ìkìlọ̀ yẹn dúró lé lórí? Gbogbo yín náà lẹ kúkú mọ̀ pé Rotimi Daniels yìí náà ni àwọn pásítọ̀ ní ó ń fáwọn lẹ́ẹ̀dì èké látàrí bó ṣe ń tú àṣírí oríṣiríṣi tí ó sì ń gbé àwọn ọ̀rọ̀ tó lágbára dìde. Oríṣiríṣi ẹ̀sùn náà ti kà sí ìmíì nínú àwọn pásítọ̀ yìí lẹ́sẹ̀ pé wọ́n ṣe báyìí, ìmíì alleged, ìmíì ń ṣe alleged. Gbogbo ẹ̀ náà ni ẹ mọ̀ mọ́ arákùnrin yìí. Ọ̀rọ̀ yìí ti wá lágbára o, ó ti débi tí ó dé báyìí o. Kí ni nǹkan tí ó wà nínú fọ́nrán ìgangan tí bàbá yìí sọ tó jẹ́ kí àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé ìkìlọ̀ yìí lágbára o. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rẹ̀ ẹ̀kúnrẹ́rẹ́ ń bẹ lẹ́nu Prophet Ezekiel Odedoyin. Wata ya masinda ya bakailibu wa iribo sente ya makailibu wa lekaba. Wata boli kasinda ya makailibu sente ya makailibu. Èmi ni Ọlọ́run ìjìnlẹ̀ ni Ọlọ́run ìrìbọ̀ kò bá sente ya makailibu wa iribo sente ya makailibu. Èmi ni ìmọ́lẹ̀ tí ń gbé inú àwọn ọ̀run ni Ọlọ́run. I am the light that dwells in heaven. Wata boli kasinda ya makailibu sente ya makailibu wa iribo. Èmi ni agbára ni Ọlọ́run ṣíríbó kó bá ṣe ń tẹ yàmọ̀tọ̀ ẹ̀lú. Èmi ní ìlú òpè ìfi òpè dààmú ọlọ́gbọ́n ni Ọlọ́run ṣíríbó kó bá ṣe ń tẹ yàmọ̀tọ̀ ẹ̀lú wà yíríbó. Ó ń bẹ síbẹ̀ ni Ọlọ́run. I remain the same. Kàílíbó omi fa igi gẹ́dẹ̀rì ya ni Ọlọ́run ṣíríbó kó bá ṣe ń tẹ yàmọ̀tọ̀ ẹ̀lú. The tree of cedar. Wàtábọ́líkà. Gbogbo ayé mọ̀ mí Kàílíbó sì ń dáyà mọ̀ Kàílíbó wà yíríbó. All heareth my voice, said the Lord. Ẹni yóò wí pé mi ò sí ṣíríbó. Who will deny my existence? Nígbà ṣíríbó kò bá ṣe ń dáyà mọ̀ Kàílíbó wà yíríbó. Tí mò ń gbénú gbogbo ni Ọlọ́run. When I'm dwelling in all things. Ṣíríbó kò bá ṣe ń dáyà mọ̀ Kàílíbó wà yíríbó. Mo ń gbé ní ìlú ìjì. I am dwelling in the world. Mo ń gbé ní ìlú ọ̀rẹ́ Kàílíbó sì ń dáyà mọ̀ Kàílíbó wà tábólíkà. In the Mo ń gbé nínú gbogbo ṣíríbó kò bá ṣe ń dáyà mọ̀. Mo ń gbé ní ìlú ènìyàn ni Ọlọ́run ṣíríbó kò bá ṣe ń dáyà mọ̀ Kàílíbó wà yíríbó. Said the Lord. Tani ó gbé Kàílíbó? Tí yóò wí pé mi ò sí ní Ọlọ́run ṣíríbó. Said the Wọ́n Lord. ṣe ń dáyà mọ̀ Kàílíbó wà yíríbó. Báyìí ni Ọlọ́run. Thus said the Lord. Èyí ni omi. This is my Fún voice. lọ́sì mi Daniel ní Ọlọ́run ṣíríbó kó bá ṣe ń dáyà mọ̀ Kàílíbó wà tábólì. Ká tó bí ọ nínú ìyá rẹ̀ wọ́n ṣíríbó kó bá ṣe ń dáyà mọ̀ Kàílíbó wà tábólì. Ní máa ń fi ọ̀rọ̀ ní ọ̀. I have declared myself. Bí Ọlọ́run ṣíríbó kó bá ṣe ń dáyà mọ̀ Kàílíbó. Alágbára ṣíríbó kó bá ṣe ń dáyà mọ̀ wà tábólì. Bẹ́ẹ̀ sì ní Kàílíbó And also, ṣíríbó kó bá ṣe ń dáyà mọ̀. Mo fi ìfàmì ọ̀rọ̀ mi sí orí rẹ̀ ṣíríbó kó bá ṣe ń dáyà mọ̀. Wà tábólì kan, òbí tí wọ́n ti lò ọ́ ní ọyẹ́ rẹ̀ kò yé ènìyàn ní Ọlọ́run. where I will use Ṣíríbó kò bá ṣe ń dáyà mọ̀ Kàílíbó tábólíkà sì ń dáyà mọ̀ Kàílíbó. Ṣíríbó kò bá ṣe ń dáyà mọ̀. Báyìí ni Ọlọ́run ṣíríbó kò bá ṣe ń dáyà mọ̀. Mo fi ọ̀pẹ́ dààmú ọlọ́gbẹ́ wà I tábólíkà. used your true food Ní ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò ayé rẹ̀ ní máa ti fi hàn pé èmi ni Ọlọ́run ni Ọlọ́run. I have declared in the journey of Ní your ìgbà life. tí omi ayé fẹ́ gbé ọ lọ, èmi nìyí. When the Ṣíríbó kò bá ṣe ń dáyà mọ̀ Kàílíbó yìí bó ṣe ń dáyà mọ̀ Kàílíbó ṣe ń dáyà. Láti lù ọ́ Kàílíbó. to use you Wà tábólíkà ní ọ̀nà tí ayé kò fún èsì yìí ni Ọlọ́run. in the way the world will not Ṣíríbó kò bá expect. ṣe ń dáyà mọ̀. Ọbẹ̀ ayé Kàílíbó ó fi ọ̀rọ̀ láti gbé ọ lọ, èmi nìyí gẹ́gẹ́ bí aláṣẹ ni Ọlọ́run. When the ocean of Ṣíríbó kò bá ṣe ń dáyà mọ̀. Wà táyà mọ̀ sí ń dáyà mọ̀ Kàílíbó. Èmi kò tí wọ́n fi ọ̀rọ̀ mi hàn gẹ́gẹ́ bí Ọlọ́run ìgbàanì yìí Ṣíríbó. Nínú ayé rẹ̀ Ṣíríbó kò bá ṣe ń dáyà mọ̀. of old in your life. Wà tábólíkà ọwọ́ gbé àwọn májẹ̀mú kan mi ní inú ilé yìí rí Ṣíríbó kò bá ṣe ń dáyà mọ̀. Have I not swallow some Ní orí rẹ̀ wà your tábólíkà. household over your life? Báyìí ni Ọlọ́run. Thus said the Lord. Ọwọ́ fi ọ́ pálẹ̀ májẹ̀mú kan mọ́
Have I not used Ṣírí you bọ̀ kú bá ṣe ń ṣe yàmàkà to ìlú. erase some covenant? Kò wá sí àkókò tó rárá gbé kàílíbò tí mo fi ara mi hàn gẹ́gẹ́ bí Ọlọ́run. Yóò. Those times you are Ṣírí bọ̀ kú bá ṣe ń ṣe yàmàkà ìlú yìí lò. declare myself as Wàtá God. yàmà sí iná yàmàkà ìlú wàtàbọ̀líkà sí iná yàmàkà ìlú wàtàbọ̀líkà. Bí mẹ́ni wọ́n lu ènìyàn. If I promise to use a man Tí mo sì fi omi fún láti dúró ní ẹ̀yìn ènìyàn náà kàílíbò. and I stand by such person, Ṣùgbọ́n tí ènìyàn náà wípé bí kò sí if such person said, wọ́n pé sí ìrònúkúrọ̀dà. I am not, I will call them to repentance. Ṣírí bò kù bá ṣe ń dè yàmàkà ìlú yìí lò. repentance rèé o òun náà ni bàbá yìí máa ń sábà sọ gbogbo ìgbà sí gbogbo àwọn tí Ọlọ́run máa ń rán wọn sí oríṣiríṣi ìkìlọ̀ tí wọ́n máa ń fáwọn èèyàn ẹgbẹ́ kan yíwà padà ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí wọ́n sọ ń bí ó ní í ṣe lórí repentance pé Rotimi Daniels ó ti yé yín pé kó yíwà padà tá a bá rí gbogbo bó ṣe ń ṣe ètò ẹ̀ tí ó bá ní í ṣe pẹ̀lú àwọn òjíṣẹ́ Ọlọ́run bóyá kò bá ìlànà Ọlọ́run mu. Ṣùgbọ́n yàmàkà ìlú bí ó bá wá sí ọ̀dọ̀ mi wọ́n gbà á dé ìgbàtà ní olórí. If you come unto me, Wọ́n ṣe èyí fún ọ kí ó lè yí ayé gé. I will tell you this. Ṣírí bò kù bá sí ni wọn. Òyìnbó mo lò ọ́ Truly, I'm using you láti mú ìmọ́lẹ̀ sí àwọn ọ̀nà kan àti láti tú àṣírí. to shine light forth into some Ọ̀pọ̀ ní wọ́n ti lọ sáájú rẹ̀. and to expose some secrets. Ọ̀pọ̀ ní wọ́n sì lò. I've used some people even before you. Ọ̀pọ̀ mọ́ lọ sáájú rẹ̀. I will use many Tí wọ́n gba àwọn ní ìkọ́. after you. I have used many before you, Wọ́n di ẹni ẹ̀sìn lórí. but they persuade themselves. Ọ̀pọ̀ kábàámọ̀ káyélébọ̀ nítorí pé wọ́n padà lé ẹ̀yìn wọn ní ògbèbí ọ̀nà. Many regret Ṣírí bọ́ kó bá ṣe ń tẹ̀yà màkà I yìí. leave them. Èmi ni Ọlọ́run tó dá ayé àtọ̀rọ̀ I am káyélébọ̀. the God Náà of ni yóò universe. pè mí ní ìka Ọlọ́run. Ṣírí bọ̀. Wàtábọ̀ nìkan. Ìwọ ni a mọ̀ tí a fi èmi yìí sí inú. You are the one Ṣírí choosing, bọ̀ kó bá ṣe ń tẹ̀yà. and the bread was Àmọ̀ yóò wá wí fún ẹlẹ́dàá rẹ̀ pé ó ṣe mọ níbẹ̀ yìí. earthen vessel that will question. Ṣé ń dáyà máa ka ilé wa yìí ní bọ̀ ṣe ń dáyà máa ka ilé wa lìkàwà. Báyìí ni olórí. Wọ́n wá ẹ̀yẹ̀ yìí. Observe these people. Wọ́n wá di agbára rẹ̀. Wọ́n mọ̀ ọ́ ka ilé bò. They seek for the source of your power and they know it. Bẹ́ẹ̀ni, wọ́n fi ojoojúmọ́ béèrè fún ẹ̀mí rẹ̀. And also they are looking for your life Ṣùgbọ́n every day. nítorí ọ̀rọ̀ mi. But just because of my Wípé word, ka ilé bò. Èmi ní ará ni bá ni lọ. that I am the one that sent Nítorí ìdí that èyí ni mo fi dúró. Bó o tiẹ̀ mọ̀ mí. Ṣé I rí bọ̀ stand bá ṣe ń by tẹ̀yà you mọ̀? for this reason, even though you Wàtábọ̀lìkà don't know ka me. ilé bá ṣe ń tẹ̀yà mọ̀. Báyìí ni olórí. Thus said the Lord. Ó ń pè mí níjà lálẹ́ ìmọ̀ ká ilé bò. You are contending Ó with wí me pé ẹbí unknowingly. kò sí You ṣé rí bò said, kó bá ṣe ń tẹ̀yà mọ̀. I am not. Báyìí ni olórí ṣé rí bò kó bá ṣe ń tẹ̀yà mọ̀ ká ilé Wàtábọ̀lìkà. Wàtábọ̀lìkà èyí ni ìkìlọ̀ ká ilé bò. This is the warning. Ó padà wípé You ó will wà ká ilé bò. hear my existence. said Àkú the ọ̀rọ̀ Lord. rẹ jẹ́ ṣé rí bò kó bá ṣe ń tẹ̀yà mọ̀. Swallow your word. Wípé mọ́rọ́mọ́ mi wọ́n sí ayé. I have sent my only Èyí begotten ọ̀gbẹ́mọ̀ son to the world, èyí kú fún ètùtù ayé ni olórí ṣé rí bò bá ṣe ń tẹ̀yà. that he died for the sins of the Láyé mọ̀, world. ó wí fún àwọn èèyàn pé You will declare to the whole world, fámìlì ìmọ̀lẹ̀ ká ilé bò. I am the light. Wàtábọ̀lìkà bó bá ṣe èyí. If you do this, Wọ́n darí ẹ̀ṣẹ̀ yìí. I will forgive your Fún sin. ọmọ kọ̀ káyé níbò. Wọ́n padà lẹ́yìn rẹ̀ ní olórí. I will leave you. Bẹ́ẹ̀ni Abandon you, wọ́n said fi the Lord. ọ́ fún àwọn ajẹyìnyà láti And mú. I will Olórí. surrender you unto the Láyé náà devourer. sì ń dẹ̀yẹ̀mọ̀. Bẹ́ẹ̀ni olórí. Thus Wọ́n said the wú Lord. èyí. I will say this Lára àwọn tó gbọ́kànlé. among those who you rely on. Ẹ̀mí ò wá rí agbẹ̀yìnbẹ̀bọ̀jẹ́ bí káyé I níbò. see the Bẹ́ẹ̀ni olórí. truth among them. Tírí bọ̀ kó bá ṣe ń tìyà. Ẹ̀mí ò wá rí ọkọ̀. Ní owó ìwé yẹ̀yí láti I ti see mọ̀. the road in the hand of this traitor. Báyìí ni olórí. After you, said the Lord. Thus said the Ọjọ́ Lord. pè ní agbára. That Fún ọkọ̀ wá sí wádìí èyí. before your power, they have Bẹ́ẹ̀ni olórí. investigated it. Thus said the Ọkọ̀ Lord. wá ní ọ̀pọ̀ ìpèníjà. Èmi kọ́ ní aláàbò lórí èso. You see a lot Tírí of bọ̀ kó bá ṣe ń challenges, tìyà máa káyé. even over your children. Am I not the protector? Ṣé ń dáyàmọ̀ káyé líbò wà yí líbò wà sí ń dáyàmọ̀? Wà lé gẹ́gẹ́ sí ń dáyàmọ̀ káyé líbò wà yí líbò. Èmi ní òwúlẹ̀ tí gbé inú àwọn I ọ̀run ní am olórí. the great voice that dwell in heaven.
Èmi ni ó ṣe ìlérí kàìlébọ̀. I am the one that Bí promised. ènìyàn bá tẹ̀lé òfin mi kàìlébọ̀. Man follow my word. Sintayama kàìlébọ̀ wàyíríbọ̀ sintayama kàìlébọ̀ àlèkámà sintayama kàìlébọ̀ sintayama. Bẹ́ẹ̀ ni wọ́n ò di ọ̀rọ̀ mi lẹ́yìn yóò lọ́rí. I will back my words up. Bẹ́ẹ̀ ni ó lẹ́yìn. Thus said the Lord. Ọgbọ́n ìṣẹ̀lẹ̀ yóò ṣẹ̀. There will be many occurrences. Gbogbo pé I tell you àwọn èèyàn yìí that these people, ọ̀pọ̀ àṣírí ni wọ́n tú. there will be many secrets to reveal. Ọ̀pọ̀ ènìyàn ni wọ́n gbé nílé. I will raise many, Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀ ènìyàn ni mò ń lò. and I'm using many. Ṣé rí bọ́ kú bá sí i? Bẹ́ẹ̀ ni lára àwọn èèyàn yìí ọ̀pọ̀ yóò ṣubú. Among those who I'm using, Ọ̀pọ̀ yóò bọ́ ogun lọ. many of them will fall, Ṣùgbọ́n àwọn tó gbé nínú mi kàìlébọ̀. taken away by Wọn yóò dàbí òkúta. For those who stand in me, Ṣé rí bọ́ kú bá sí i? shall stand as a rock. Àní ayérayé tí a kò lè ṣí nídìí. I say the eternal rock. Ṣé rí bọ́ kú bá sí i? Ǹjẹ́ yàmà kàìlébọ̀? Báyìí lórí. Thus said the Títí Lord. ní àgọ́ yìí. Even to this time, Wọ̀tábọ́lìkà bó ṣe. repentance rèé o òun náà ni bàbá yìí máa ń sábà sọ gbogbo ìgbà sí gbogbo àwọn tí ọlọ́run máa ń rán wọn sí oríṣiríṣi ìkìlọ̀ tí wọ́n máa ń fáwọn èèyàn ẹgbẹ́ kan yíwà padà ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ tí wọ́n sọ ń bí ó ní í ṣe lórí repentance pé Rotimi Daniels ó ti yé yín pé kó yíwà padà tá a bá rí gbogbo bó ṣe ń ṣe ètò tí ó bá ní í ṣe pẹ̀lú àwọn òjíṣẹ́ ọlọ́run bóyá kò bá ìlànà ọlọ́run mu. Sí agbára ní ọ̀rẹ́. bàbá yìí sọ. Ṣé rí bọ́ kú bá ṣe ń tẹ̀yẹ̀ màkà ilé wò? said the Lord. Jẹ́ kí olóyè. Let Yes, those Lord. understanding Ṣé òye mi? Ní ọ̀rẹ́. be mindful of my Báyìí ní word. ọ̀rẹ́. Ṣé rí bọ́ kú bá ṣe ń tẹ̀yẹ̀ màkà ilé wò? Wọ̀tábọ́lìkà. Gbé ní ẹjọ́. Be wise as serpent Níwà tútù bí àdàbà. and be humble as a Wọ́n dove. lè jẹ ogun náà ní àjàyè. For you to fight this battle. Wọ̀táyẹ̀mà. Gbọ́ bá rárá rẹ sílẹ̀. If you humble yourself, Ní iwájú mi ẹlẹ́dàá gbogbo àgbáyé. Wọ́n lò ó. Kàìlíbọ̀ ṣe ń tẹ̀yàmà kàìlíbọ̀ wàyíríbọ̀ ṣe ń tẹ̀yàmà. Bẹ́ẹ̀ sì ni wọ́n fi òpè dààmú ọlọ́gbọ́n. and Lọ́láyì. not use your food to trouble the wise. Bẹ́ẹ̀ kọ̀. But if you refuse, Wọ̀táyẹ̀mà kàìlíbọ̀ ṣe ń tẹ̀yàmà. Ó wípé mo sọ̀rọ̀ ní ọ̀rẹ́. you will Ṣé rí bá kú bá ṣe ń tẹ̀yàmà kàìlíbọ̀ wàyíríbọ̀ ṣe ń tẹ̀yàmà kàìlíbọ̀ wàyíríbọ̀. Wọ̀táyẹ̀mà ṣe ń tẹ̀yàmà kàìlíbọ̀ ṣe ń tẹ̀yàmà kàìlíbọ̀. Kò sí ọ̀rẹ́. Bíbí kàìlíbọ̀. there's no God like Gbígbé ìrọ̀ lọ́láyì. dwells in heaven, said the Lord. Báyìí lọ́láyì. Thus said the Lord. Bí mo bá rí. If I see Ṣírí Basente Yamakalibu Watabolika. Epo the tears láàrin àlìkámà. among the wheat, Èyí kò túmọ̀ sí pé èmi kò ní àwọn tèmi. it does not mean I don't have my beloved. Mo ní àwọn tèmi. I have the beloved. Àwọn tí mo fi ṣe ẹyin jù mi. Those who I have made the Títí tí àwọn kò yìí ní ọ̀rọ̀ mi dúró. even to this time. Ṣírí bá kú Basente Yamakalibu Ayílò. Bẹ́ẹ̀ sì ni ọ̀gbìn dúró ní olórí. My voice remain the same. Ṣírí bá kú Basente Yama. Ní jíjú olórí tó rẹ̀. In your faithfulness, Ó gba ẹ̀mí rẹ̀ là. I will Àti save àwọn your tí ó dúró soul tì ọ́. and those who are with you. Bọ́ ọ bá ṣubú ní ojú ìjà If you fall in the battle láláì mọ̀ mẹ́. without knowing me, Ó kábàámọ̀ ní olórí. let your actions Ṣírí bó kú Basente Yamakalibu Ayílò Basente Yamakalibu Ayílò. Báyìí ní olórí. thus said the Lord. Wọ́n ti ẹ̀tú àṣírí. I will expose secrets Ṣírí bò wọ́n ò sì fi hàn ọ́ ní olórí. and I will reveal this to you. Kailibo senteyama wairibo senteyama walikama watabolika sendayama kailibo watabolika. Ọ̀rọ̀ mi bẹ́ẹ̀ síbẹ̀ bẹ́ẹ̀ sì ni God standeth ọ̀mí ọ̀fọ̀ síbẹ̀ and my wá voice mi remain the same. ìwọ yóò sì mọ̀ Listen to my pé voice mo wà síbẹ̀. and you will Èmi ni Ọlọ́run gbogbo know that àgbáyé. I am still existing. I Olúwa am Ọlọ́run God àwọn of gbogbo wí. universe, said the Lord God of universe. Iribo kuba senteyama kailibo iribo senteyama kailibo. Watayama senteyama kailibo walika. Watabolika senteyama kailibo senteyama. tó òun nìyẹn o òun lẹ ti gbọ́ yẹn o ẹ̀yin èèyàn wa kí lè ròyìn
kí lè ròyìn lórí ọ̀rọ̀ Rotimi Daniels yìí àti prophet Ezekiel Odedoyin? Ṣé mọ̀ pé prophet Ezekiel Odedoyin náà àwọn àti baba Nasri Israel àwọn náà ní kanta nígbà kan tí àwọn oríṣiríṣi pásítọ̀ náà tí wọ́n sì ń takò prophet Ezekiel Odedoyin, Apostle Ayọ̀ Babalọ́lá. Ní báyìí ó ti wá di ọ̀rọ̀ prophet Ezekiel Odedoyin àti Rotimi Daniels. Báwo ló ṣe jẹ́ gangan? Kí lè ròyìn nípa ẹ̀? Kí n pa gbogbo ohun tí bàbá yìí sọ? Ẹ drop comment and remember to like, share and follow us. Fún ìpolówó ọjà ẹ pè WhatsApp number page. tẹ́ ẹ bá lè rí àmì ṣe gbogbo ogun tó lóhùn ní gbọ́ tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ́ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ? Ẹ ti pàdé wòlíì yín ló fà, ṣùgbọ́n arán mi sí ọ lónìí dádì, arán mi sí ọ lónìí mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ́ ń là kọjá yẹn òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ́ ń là kọjá lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni, bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ òun náà ni +234 70 25 47 5427 +234 70 25 47 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù ẹ máa rí ìyanu.